صريحة. نعم، هذا القرآن، ولكن هذا الكتاب الذي يقرأه ليس القرآن. لا، الطبري هو مفسر وكاتب تاريخ إسلامي. ما كتبته. ما كتبه تاريخ الطبري، تفسير الطبري. الطبري ما نعتبر في أصلية العربية. ما معنى الطبري في اللغة العربية؟ نعم. الطبري هي اسم مدينة، اسم قبيلة. المنة ليس الاسم. المنة التبري في الأصلية ما معنى؟ أنت قل لي ما معنى كلمة الطبري، هي اسم. إذا أنا أقول لك، إذا أنت عدو، يعني أنا أقول هذا شخص غير جيد لأن رأيت أنت أشياء. فهمت؟ لأن ذلك الشخص الذي كتب هذه الورق ده هو أشياء محمد صلى الله عليه وسلم. نعم. فهمت؟ نعم. لأن ذلك هو يكتب الخطأ، هو يكتب الخطأ في الأخلاق محمد. هل تحاول أن تقول لي أن الطبري يكتب أخطاء عن الرسول؟ نعم، الشخص ده الذي كتب هذه الكتاب هو واحد من أشياء محمد، ولأن ذلك هو يكتب الكتاب ده بخطأ على أخلاق ومعاملات محمد رسول الله. وكل المفسرين وكل علماء الدين الذين أتوا بعد الطبري كلهم ذهبوا غلط ولم يفهموا الدين ولم يفهموا أن الطبري يكذب على الرسول حتى جئت أنت. هذا ما تقوله؟ نعم. القرآن الله تعلم. لا لن أسمح لك. أنت تقول لي أنك أنت تعلم. لا لن أستمع لك، لأن كل ما تقوله الآن هو عبارة عن كفر في كفر في كفر، ولا يمكن أن أكمل المناقشة معك. أنك أنت تدعي أنك تعرف أحسن من شيخ الإسلام ابن تيمية، وابن تيمية يجيز الطبري، يزكي الطبري، وأنت تقول أن الطبري كاذب. Like, are you serious? He's telling me that. Wait. Let me translate. He's telling me that I don't know if this is what he was saying, but this is surprising. He said that Imam al-Tabari, he is a liar and he is writing lies on the Prophet. So I told him that. So everyone that came after Tabari from sheikhs and imams like Ibn Taymiyyah, Ibn Qudama, and Ibn Qayyim, all of those people, they don't know that Tabari was a liar until this guy came up and he showed us the truth and he exposed that Tabari is a liar. This guy knows Islam better than Ibn Taymiyyah. Who were the people that initiate the word Mansakh wa Nasukh? Translate for one. Lonerider, we can hear you. Please translate to us. Kò sí problem. الناسخ والمنسوخ in the Quran. There is a verse in the Quran. I think 2 verses or 3 verses in the Quran. ليس بالقرآن. ليس بالقرآن. أوكي. لأن إذا في اختلاف بين القرآن والحديث. Please ask him if he's a Quran only Muslim so that we can know how to question him, because that's what I'm. Okay, so do you هل أنت قرآني أم من أهل السنة والجماعة؟ ẹni yẹn ti mútu téèyàn ló mútu ẹni. No, I'm mútu engineer. He muted himself. I've just sent him an invitation. فهمت كلامي؟ دعني أسألك سؤال. هل أنت تؤمن بما يؤمن به أهل السنة والجماعة أم أنت قرآني؟ لا. أنا مسلم بس. لا يوجد شيء اسمه أنا مسلم بس.
يوجد أنا مسلم سني أو أنا مسلم شيعي أو أنا مسلم أشعري أو أنا مسلم قرآني. لا يوجد أنا مسلم بس. أنا ليس انتظر. هل تؤمن بالسنة وبالحديث أم لا؟ نعم. تؤمن بالسنة والحديث؟ لا استمع. لا تؤمن بالسنة. انتظر. هل تؤمن بالسنة والحديث؟ آمن بالقرآن. لا تؤمن بالسنة والحديث. آمن بالحديث والسنة. تؤمن بالحديث والسنة. الذي حقيقية. طيب. ليس So بالكذب. did you follow the hadith or just the Quran? Yes or no? That's what I'm saying. I said I follow the real. I follow the I said I follow the Quran. Awalan, listen to me. And I said I follow Quran and Sunnah that is right, not the one that is wrong. The Sunnah that is right. How are you gonna know that this is the right Sunnah? Who gave you this authority, sir? Where did you get this vim from? Which authority are you talking about? What kind Tell us that this sunnah is right and this sunnah is wrong when they have graded it already. That is why we have Isnad How and dare you Matn. insult Al-Tabari? I'm not insulting Al-Tabari. He said he's a liar. What he has written is a lie. It's pure lie. So he is a liar. That means that he is a liar. So I'm a kind of you person. are saying that you're gonna follow the good sunnah. You are saying that you're gonna. You said that you're gonna follow the correct sunnah. Yes, how are you gonna know that this is the correct sunnah? Can I ask you some questions? Ask me. Let's flow. I'm with you. Okay. What kind of study or education that you have in Islam that you think you have the authority to say this is a correct sunnah or a bad sunnah? Of course. Now I'm asking you, what authority do you have? Wọ́n ní ìwé wo lẹ kà pé àṣẹ wo lẹ ní agbára wo lẹ ní tẹ́fí mọ̀ pé ẹni sùn tẹ́fí mọ̀ pé ìkan tọ́ ìkan ò tọ́ ẹ dáhùn. Mo fẹ́ explain fún. That is why I was telling you about the Mansa Kwanosu. And I'm telling you about the Isnad and Matn. In Hadith, we have how we know the authentication of Hadith. Okay. When you come to the Isnad, what's the Isnad? So you have wait. Can you please stop? Can you please stop? No. I have to stop you. You are not allowing me to explain myself, and I'm giving you time to talk. I'm making a lot of mistakes. I cannot allow you to make mistakes like that. Who is making mistakes? That's the thing. You are making mistakes. Right now you are making mistakes because first of all, you did not answer my question. What are your qualifications that actually gives you the authority to say this is a correct sunnah or this is a bad sunnah? Answer this first, then we're gonna go to the isnad. So ó ní agbára àtàṣẹ wo lẹ ní tẹ́fí máa sọ pé eléyìí ló tọ́ eléyìí ni ò tọ́ nínú sunnah. Ẹ dáhùn engineer Ọlá. Ibi tí mò ń sọ fún that's what I'm telling you that. English, okay. I have BA in Arabia, which I study مطلوبات الشرعية. درست المطالب الشرعية؟ نعم. هل درست الشريعة الإسلامية إلى أي حد؟ درست لغة العربية. I have a master's degree in Sharia and also al-fiqh. What do you have? I have a BA in Arabia. BA in Arabic. Yeah. In Arabic language. Yeah. Not in Sharia. My aunt has a PhD. No, wait. My aunt has a PhD in Arabic language and she teaches Arabic. Okay. And she cannot say that I know better than Tabari. You have a BA, not even a master's degree, a BA in a language, not in the Sharia. I also that's your mistake. That's your first mistake. I have a diploma in listen to me very well. Let me tell you something. Apart from even the quality that you are talking about, the degree that you are talking about, even most of this imam that you are talking about, the past ones you are talking about, can you tell me the qualification of Imam Ibn Taymiyyah? Yeah, the qualification of Imam Ibn Taymiyyah that he actually studied under. I'm telling you about Ibn Taymiyyah. Ibn Taymiyyah studied under a scholar of Islam. That scholar studied under another scholar, and if you're gonna follow the chain of narration, we're gonna follow it until we're gonna reach the time of the Sahaba.
I studied under Markaz Markaz Okay, can I ask you? Can I ask you a simple? Go to Sudan. Can I ask about Can I Markaz ask you a Islamiyya. simple Sharia? Can I ask you a simple Sharia question right now? Ask me. Okay, what is the ruling of eating the flesh of humans? The rules of eating the flesh of human. Yes, ruling of cannibalism in Islam. Is it halal? Is it haram? Is it what? Is haram. It is haram. There is no situation where it is halal. There is a situation where it is halal, but generally what is the situation haram. when it is halal? And what is the situation when it is halal? In Islam. Come on. What is the situation when cannibalism is halal in Islam? It is when there is no option. When there is no option. When you have totally no option. No, you're totally wrong. Just like eating pork. Let me tell you. You know that there may be situation that eating pork may be halal. Do you know that? No, I'm not asking you about eating pork. I can give you a dozen situations where eating pork is halal. I'm asking you about cannibalism right now. What is the situation when cannibalism is halal? Eating another human in your job. Please, engineer, don't change the question to pork. Mo gbọ́ nǹkan tó ń sọ, mo gbọ́ dáadáa. Gbogbo language tó ń sọ ni mo gbọ́. What are the conditions? Nǹkan tó sọ wọ́n nígbà wo ni ó tọ́ láti jẹ èèyàn nínú Islam ó tì. Wọ́n ní ìgbà wo situation wo ìgbà wo bí ẹni yẹn bú ànábì ni wọ́n wá pa. Bí ẹni yẹn fi Islam lẹ̀ wọ́n wá pa ni lọ́ máa jẹ́ tó máa jẹ́ ẹgẹ́t. Bí ẹni yẹn bú ànábì àbó bú àlá. Ẹni sùúrù nǹkan tó ń bèrè ẹni sùúrù. Ó ní irú situation wo ni ó jẹ́ halal tí wọ́n bá pààyàn nínú Islam kó jẹ. Gbogbo òyìnbó náà. No, wọ́n ṣe bí wọ́n fẹ́ dodge question yẹn ni. Mo sọ wípé kíyàn jẹ èèyàn nínú Islam haram ni. Okay, we know it is haram in general. I ask you what is the situation where cannibalism is halal? Okay, let me put it like this. In all ramifications, it is haram. Ló dá nínú Islam ẹ kàn dáhùn ẹ má rojọ́ ẹjọ́. Kò mọ̀. In all ramifications it is haram. Àwọn tó máa ń pààyàn ní Islam lélẹ́yìí. Okay, I'm gonna ask you again. When is it halal? What is the situation when cannibalism? Mr. Engineer àgbàlagbà lẹ́ ń bá sọ̀rọ̀ ẹ mọ̀ báyìí máa ń sọ̀rọ̀. Ẹni focus. Let's focus on the question. We need an answer. No, kọ́ máa pè mí lápáyàn. Báwo ló ṣe máa pè mí lápáyàn? Ṣó lè pè yín lápáyàn kí inú yín dùn ni? It's okay. Ẹ má bínú. Àti pé wọ́n gbọ́dọ̀ máa fi sábà. Nǹkan tó béèrè pé wọ́n nígbà wo ni tẹ bá jẹ́yàn ẹ má bínú. Ẹ fi lárúbáwá lẹ̀ wọ́n nígbà wo ni tẹ bá jẹ́yàn nínú Islam tó jẹ́ halal. Ẹ wá ní halal nígbà tó bá jẹ́yàn. Wọ́n wá nígbà wo ẹ kàn dáhùn ẹ dáhùn ìgbà wo. Haram ni kíyàn jẹ́yàn nínú Islam. Okay, so we are saying cannibalism is haram in Islam. There was no situation where it is halal. Naam. Oh, you did not study Islam, buddy. I studied very well. Okay, قال الإمام الشافعي أن أكل لحم المرتد حلال واتفق عليه الأئمة الأربعة وهو قول المالكية وقول الأئمة الحنفية وقول بعض الأئمة الحنابلة فهنالك إجماع من جمهور العلماء الأربعة على أن أكل لحم المرتد حلال. I'm gonna translate to English. No, wait me to translate to English. So, Imam Shafi'i said that cannibalism is halal. You can eat. Mr. Debowale. Translate for one. So Imam Shafi'i said that you can actually eat the flesh of an apostate. For example, my situation now, my flesh is halal for the Muslims. If they unalive me, they can eat my flesh. And this is actually a consensus of the scholars because it is the saying of Maliki, Hanafi, and some imams in the Hanbali madhab. So we have a consensus of the four school of thought that cannibalism, it is allowed and it is halal in a situation. Go ahead, engineer.
Okay, thank you. Why I said it is haram is that, let me tell you something. First thing, Imam Islam, Ibn Taymiyyah, he said, if I you bring us a source to say it's haram, just like that's where I'm going. That's where I'm going. No, don't go there. Just give us a source. As Lonerider quoted his own, give us a source. We don't want just to be hearing things, and we can actually go and check the references for Lonerider, and we can confirm it. So now, please, before you proceed, sir, give us a source to show that it is haram. That's all. Allah has ordered us. Allah asks in the Quran that, can any of you... I don't care what Allah says. Can you give us the source, please? Quran chapter this, Al-Tabari this, Sahih Bukhari this, something, whatever you can give us, engineer. That is you're an educated man. You know exactly what I'm asking you for, don't you? So please, go ahead. Give us evidence. That's exactly what I'm telling you. There's nowhere in the Quran or Hadith where Allah said, eat the flesh of human. So because of that, there is no direct order from Allah and the Prophet. So because of that, it is haram. It's a lie. You don't have evidence for that. Don't be deceptive. Don't be deceptive. Don't play with people's intelligence here. Do you understand? Don't do that. Prove me wrong. Just prove me wrong. Prove me wrong. Just literally to prove you wrong. Can you bring out an hadith, or can you bring out an hadith or Quran? I have a hadith. I have a Sahih hadith. You see, this is your problem because you cannot wait. You did not study your religion. You don't know what's in it. Do you know the story between Khalid ibn al-Walid and Malik ibn Nuwayra and what he did to him? No. Okay. So Malik ibn Nuwayra decided to not pay the zakat anymore after the Prophet died. He decided to not pay the zakat. Okay. So Abu Bakr as-Siddiq sent what's his name again? Khalid ibn al-Walid. He sent Khalid ibn al-Walid with some people, with an army, to go to Malik ibn Nuwayra. Khalid ibn al-Walid entered the house of Malik and he asked him, oh kafir, why you don't want to pay the zakat anymore? He said that it is not an obligation, but I'm still praying. Khalid ibn al-Walid told him, if you pay the zakat, if you pray, you're gonna pay the zakat. إذا صليت أقمت الزكاة. إذا أقمت الصلاة أعطيت الزكاة. Then Khalid ibn al-Walid analyzed him, took his head, put it in a pot, cook it with some onions and some vegetables, and he ate what inside the pot. What's your source of this? What's your source of this story? I'm gonna give you the source. Give me a second. Let me finish, and I'm gonna find you the source, and I'm gonna give you the exact same reference. And he went back to Abu Bakr as-Siddiq, and he told him what happened. And Abu Bakr actually was like, woohoo, good job, bro. What's the source? Number one. Number two, it is not an hadith. I'm gonna give you the source. An hadith. Wait, this is a hadith. Number one, you bring the source. Number two, you said you want to bring an hadith, and that's not an hadith. This is a hadith. No, it's not an hadith. You don't know what is contains what the Prophet does and says. Sunnah. Oh no, we are talking about Sunnah and hadith. Listen. This is again. This is another evidence that you did not study your religion. If you know what is a hadith and what is the difference between a normal hadith and a hadith Nabawi Sharif and a hadith Qudsi, you will know the difference between this and this and this. I know everything you have said. Hadith Qudsi is the one that is from Allah. He's a very Muslim. Hadith Qudsi is the one that is Allah, that is from Allah to the Prophet. When you are talking about hadith, it involves the Prophet and the Prophet alone. You don't talk about èmi náà ẹ fa ẹni sùúrù ẹni sùúrù ẹ jẹ́ kí wọ́n ṣe tán ẹni máa jiyàn ọmọ Lárúbáwá bá ń fún yín evidence ẹ̀dẹ̀ tó ń jiyàn lẹ̀ Yorùbá ọmọ Lárúbáwá ń bá yín sọ̀rọ̀ ọmọ Lárúbáwá kò mátà kó jẹ́lẹ̀ ẹ máa gbọ́ kò mátà kó jẹ́ ọmọ Lárúbáwá kẹ́yẹ máa pọ́nrọ́ lé ẹ sáà jẹ́ kan ṣe tán. tó bá jẹ́ pé ẹ pè yàn wá sí ìbáyìí pé ẹ kọ̀ wá sí ìbáyìí o ẹ jẹ́ kò ń ṣe pé ẹ jẹ́ ká dialogue tó bá pè yàn wá sí ìbáyìí pé ẹ fẹ́ wá ṣàlọ́bẹ̀ fẹ́ wá ṣe ní ọkọ̀ yẹn bọ́ pé dialogue if you want to dialogue the dialogue plainly. àfa engineer ẹ má rojọ́ kankan mọ́ ẹ jẹ́ ká mú evidence wọn wá èwo lẹ́jọ́ àwọn onídẹ̀ẹ́jọ́ kankan mọ́. evidence wa náà mo ń sọ hadith mo ní kó mú àbí Quran kó dẹ̀ tí mo wá. ẹni sùúrù náà fẹ́ mú wá fún yẹn ti farabalẹ̀. engineer mo like yín gan ẹ ti kọ́ Lárúbáwá yẹn torí àlùjọ náà àbí.
àbí ẹ lè máa sọ lálùjọ náà tẹ́ bá ti kú ẹ máa rántí òun náà ni mo sọ ọmọ àlá àtẹrù àlá ọmọ àtẹrù àlá ó fẹ́ tú ìrìn adúláwọ̀ kúrò lóko ẹrú àlá tún ní rárá ọmọ adúláwọ̀ tó jẹ́ ẹrú àlá òun wá fẹ́ kó ìrìn rẹ̀ fún àlá bẹ́ẹ̀ni ṣé ẹ̀yin náà ti rí géèmù yẹn bí báyìí ọmọ àlá sọ pé báwo bàbá àwọn ṣe kọ àdìsí fáwọn nìyẹn àti kùránì. kò sẹ́ni tó ń jọmọ àlá ọlọ́run ẹrú àlá wa ń sọ pé irọ́ o kò sí ẹni tó jẹ́ ọmọ àlá irọ́ níbo lọ kú sóko ẹrú àlá ni. istemi ya akhi istemi ya akhi ala anta awladullah Allahu la ilaha gbọ́rọ̀ jàre bàbá yìí kẹjẹ ká gbọ́rọ̀ jàre. sọ̀rọ̀ látẹ̀kẹ́ àdásí ẹjá wa ní òsọ. Ọba Ṣọlá. ṣé ti rí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ọmọ àlá àti ẹrú àlá àwọn jọ ń bára wọn pọ̀ látàárọ̀ ọmọ àlá wa ń sọ fún pé orúkọ bàbá àwọn nìyí ẹrú sọ pé rọ́ o orúkọ táwọn fi tàn wá jẹ ẹ̀yẹ́ náà làwọn sì gbọ́dọ̀ mọ̀ pé fáwa àjọ ọmọ adúláwọ̀ òun fẹ́ kó wa sẹ́rú ó fẹ́ kó ìrẹ́ rẹ̀ fẹ́rú fàlà ọmọ àlá dẹ̀ fẹ́ tú okùn lọ́rùn wa ẹ ti rí géèmù. ẹ mislead àwọn èèyàn pẹ̀lú nǹkan tẹ́ ń sọ kò sẹ́ni tó ń jẹ́ ọmọ Allah níbi kankan. ẹgbẹ́ ní sùúrù ẹ̀yin sáré bọ̀ ní sùúrù ṣe mọ̀ pé nǹkan tá àti sọ́n bísà ni pé ẹni tó mọ̀ pẹ̀lú lòun àwa ṣetán lórí ètò láti túlẹ̀ pẹ̀lú ni ẹ bọ́ tó mọ̀ pẹ̀lú ni ẹ máa bá kádà rẹ̀ yìí tó bá jẹ́ rúkú ònú òkú lọ́mọ Yorùbá ọmọ Yorùbá lè ní. ẹ̀jẹ̀ lè tó mọ̀ pẹ̀lú ni ẹ àwọn ará bíi olówó Èkó Ọbaṣọlá àti aláṣàìjì blue kìíní máa tú yín lẹ̀ lọ́rọ̀ nàìjíríà tó wá sàn ìwé yín àti gbé jọ́ọ̀jì wá tó máa sàn ìpẹ́ kú ònú ẹrú ẹ máa bá yẹ yín lọ ẹ bá dẹ̀ kú síbẹ̀ ẹ̀yin lẹ mọ̀ mo sọ tèmi náà o mo dúró báyìí. Engineer, we're not here to convince you, but to sit here and say we're misleading people, whereas we're giving references. You've sat up here, you've not even given one single reference. So, I mean, we're not here to convince you. If you want to be a Muslim and be a slave of Allah, do your thing. Get down in the comment section because you don't even have any evidence. You have no proof of what you're saying. I actually have proof for everything. No, you don't. So give me proof. Give me proof because it's annoying. You're wasting our time. Give us proof. We've got 20 people waiting. We have 20 people waiting right now. You see, what you are talking about is as if that you are bringing someone just to subject them. And I refuse to be subjected. I am a full-blooded Yoruba. And in fact, I'm a prince. If you want me to get to you, and once, original Mali, is a full-blooded Yoruba. Next, please. Lonerider, he has no evidence. You cannot bring in evidence. Lonerider, do you think somebody can really be African and be a Muslim? Because I'm not be told to get no Islam. It's a shame, to be honest. Like, it's crazy. You're calling yourself a Yoruba person, whereas Islam goes against your culture. It comes first. That's the thing, that Islam comes first. You need to say that I'm a Muslim, then you can say where are you from. Ti ẹ wo kíní yẹn ẹ rí wípé ẹni tí èso ọmọ Yorùbá bó jẹ́ ìṣẹ́nu yẹn bó èdè tó gbọ́ yẹn kò fẹ́ wọn o wọn fẹ́ ó lọ bẹ̀ ó dé o ẹgbẹ́ ìlú wa padà wá fẹ́ lé o kò sẹ́ni tó fẹ́ fẹ́ o wọ́n bí ẹ̀dá ò ṣe bá wọn sùn wọ́n máa rẹ́ erókó dànù bẹ́ẹ̀ ni ẹrú kẹrù abilala lẹ́nu ọ̀nà káwé Sudan wá jẹ́ bí ìlú téèyàn gidi ń lọ. Bàbá kò kọlà ẹrúkẹrú àbèdèkédè lẹ́nu ẹ̀kọ́ àwọn ẹrú gbà yẹn tó kọlà làwọn bá wá ní ẹrúkẹrú abilala lẹ́nu àwọn ẹrú eléyìí wọn kọlà èdèkédè náà ń gbé kiri èdè ẹrú èdè òfò. àìgbọ́ pé Kùránì bóyá sọ tẹ́ tó ń dùn mọ́ lẹ́nu kí ni mo ti lọ wò ó sẹ́ àlìsú náà ni àwọn súnì yẹn ni. àìgbọ́ pé Kùránì bóyá sọ tẹ́ tó ń dùn mọ́ lẹ́nu àlìsú náà ni. wọ́n lọ kọ́ Lárúbáwá torí ọjọ́ àjíǹde àwọn ọmọ rẹ̀. Mr. Naviu ẹ tún padà wá pẹ̀lú ẹ̀kọ́ náà ni. pé tó bá ti kú gbogbo nǹkan tó mọ̀ ti lọ. torí Yorùbá burú ni lẹ́ẹ̀ márùn lójúmọ́ Ọlọ́run tẹ́ pé tí o dá yín lò onídọ̀tí olóòórùn
òun kan engineer òun tún lọ ṣe lárúbáwá sí àṣìírí mímọ́ tó fẹ́ fi ṣe wúyọ̀ lárúbáwá yẹn. aláwa ṣé lọ́ra ẹ̀dá yìí bá wa mẹ́rin yẹn bọ̀ tó rà wá nílò ẹ̀. Yeah. Okay. I need you. I'll get you the evidence. Laura, they just want the source for the one we just spoke about, the cannibalism. I think I've heard it before as well. Give me a second, I'm gonna bring it. Sorry, I've not hosted my own live stream in about a week, guys. I just feel so lazy. I can't be bothered to tádìsí bá fi lè wọlé ọwọ́ wa àgbà kò sí o. I love this. ọmọ aláàtí fẹ́ máa ṣe rìmíìsì. wàhálà ìwọ̀n òkè ẹ sì máa gbọ́ tágbàlagbà ọmọ sunkún lórí wáàsì. àwọn apààyàn abẹ́rẹ́ tó fi ń pa wọ́n ti ń jà wọ́n tó ń pa ni. ṣé wàá rí ẹ wo gbogbo lé o Islam kò tó wa ní kò tẹ́kì wa kò fún wa stress láti destroy o kò sí ẹ̀sìn tí máa stress yẹn rárá wí. má sọ̀rọ̀ bó ṣe ń sọ yẹn aṣọ tọ́ ni kò sí nǹkan tá a fi bàjẹ́ destroy kò ló máa dùn. ọkọ bẹ́ẹ̀ yẹn ló máa dùn wọ́n gbólóhùn yẹn ló máa dùn wọ́n. no láti tupa láti wádìí Islam ni. láti wádìí Islam kò ó yí sí gan ọ̀rọ̀ rò nílé ẹ̀kọ́. bẹ́ẹ̀ náà téèyàn bá ti sòótọ́. òótọ́ làwọn sọ àwọn òparọ́. bílíọ̀nù àfààfà ẹ wá jáde ẹ wá ké ẹ wá ké tádìsí yẹn bá wọlé tó bá wọ wa tádìsí yẹn wọ olówó Èkó bá ṣe máa ń dẹ́hùn yẹn. olówó Èkó àwa jù bẹ́ẹ̀ lọ olówó Èkó tẹ́ pé ẹ̀rọ ṣẹ́gun ó jẹ jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀ ayé yìí ti bàjẹ́ mọ́ olówó Èkó lọ́wọ́ nìyẹn finally ẹ ṣòfò dànù. No rider, don't check your comment now. Don't check your DM o. Abeg o, let me bribe you. Àwọn ẹrú. Ẹlọ́fún 9 years, 10 years, kéde. Èdè tó ọkọ́ tó lè fi promote tó lè fi produce anything. Nǹkan tó ń fi 9 years. Ẹ̀lọ́wọ́ kan náà ni orí náà dandan bí ọbẹ̀ ọlọ́kà báyìí ní nǹkan náà rí. Nǹkan tó ń fi 9 years kọ̀ òun là ń kà lọ́fẹ̀ẹ́ ló fún yìí. Ó sọ níbi ìdodo ẹ̀fọn. Tó bá dá English ló bá sọ báyìí lọ́la ó ti lè pé òun fẹ́ ṣe chairman local government àwọn. Bẹ̀ẹ̀dì Arabic kí ló fẹ́ fi ṣe kí ni ìwúlò ẹ̀. Ó máa lò lálùjọ náà. Ó máa lọ àlùjọ náà torí pé ọbẹ̀ lọ́dún. Tó bá kú ló máa jẹ́ ò gbádùn láyé ò lọ gbádùn lọ́rùn. Kò tí ẹni pé ó ní dọ̀tí ni tó bá ti Sudan yẹn gíní lọ Sudan ni. Bàbá mi tiẹ̀ ṣé tó bá ti kú èèyàn tó bá ti kú ṣó máa tún máa rántí. Ó tún máa rántí èdè mọ́. Tó máa rántí èdè ni ọpọlọ Ọlọ́run máa. Ẹ̀jẹ̀ bí wọ́n àwọn tó máa ń sọ pé Arabu lásán lọ́rùn yẹn wọ́n ní oorun kéèyàn sùn dàbí àràpá kú ni ọjọ́ òní yẹn ti sùn déyẹn lálàá tí wọ́n fi èdè bá ti wà nílùú òyìnbó yìí tó bá tẹ́ ẹ bá lálàá èèyàn lè fi English àbí Dutch àbí French èèyàn lè fi lálàá èdè abínibí ẹ̀ náà ló máa fi lálàá èdè abínibí ẹ̀ so need that àti ilé ayé ìtàbá sùn ẹ̀ka tí máa fi di Arabic lálàá kábílẹ̀ ní evidence pé àlóòtọ́ èdè Arabic la máa sọ. Arabic lọ fi lálàá àjọ wọn ni. Tàbá ti lọ fi Arabic lálàá Arabic ò ṣe tiwa. The reference for cannibalism you can find it in a book. Its name is Al-Ikhtiyar li Ta'lil Al-Mukhtar, page number 366. And also you can find it in another book. Its name Al-Iqna' fi Hal Alfad Abi Shuja, from the pages 255 to pages 257. MS wà ń bẹ̀. MS. Wà ń bí mo fẹ́ kó tún sọ náà ni kí n lè bó ṣe sọ. Can you type it in the comment, please, then I can pin it. Okay, can you just type it in the comment, please? Okay. A máa kà á sí sin àwòrán ayé. Àyè máa kà á lé ní ìgbé kà síjọ ni. Ẹ̀yin àfà ẹ̀dìdọ̀ lọ jókòó sórí awọ o. Àbọ̀ yìí. Ilé la máa jùlẹ̀ ọ máa jẹ́ lálẹ́ yìí. Bọ́ǹbù tí ń bọ̀ yìí yóò ní agbára o. A bá sọ pé ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ àlá ẹ̀rọ máa já àti Muhammadu gan jẹ́ yẹn.
ojoojúmọ́ kábà ń gbà wọ́n ẹ̀mí yín ṣòfò tán ẹ̀yin tẹ́ kú sí kábà ẹ̀ ní bọ́ọ̀lù ọ̀hún lé. wọ́n ti fẹ́ gbogbo ẹni àwọn bàbá wa àwọn ìyá wa sàṣún sáúdí. gbogbo létí ọ̀rẹ́ wa tó wá láti Saudi tó jẹ́ ọmọ aláì tó bá ti drop kìíní ẹ̀ sí comment ẹ jọ̀ọ́ fún ìwádìí tó péye ẹ̀yin náà rí screenshot ẹ̀ kẹ́ lọ ṣe ìwádìí yẹn fúnra yín kẹ́ lọ ṣe ìwádìí yẹn fúnra yín kò ní lè jẹ́ pé bí àwa nìkan là ń sọ fún yín ṣẹgbẹ́ gbogbo ẹ ṣe. wọ́n ti drop ẹ o. mi ò rí mọ́ òun dà. ọ̀rẹ́ náà. èmi kò tí ì rí bí o. mo ń tẹ̀ lọ́wọ́ dẹ̀ tó fẹ́. kí ló dọ̀ fẹ́. ó dọ̀. nǹkan tí mo fọ́ tẹ̀ mọ́lẹ̀. bó ti wọlé mi fọ́ tẹ̀ mọ́lẹ̀ ni. mo fọ́ tẹ̀ mọ́lẹ̀ ni o ǹjẹ́ ó lọ a kò sí bá mi. báwo ṣe ń ya fọ́tò kámẹ́rà ìgbọ́n ya fọ́tò wà láì ní. tíyà. máa ya fọ́tò ẹ̀. ó sì yá ni. ìtàlẹ́. ń jẹ́ wà ní Facebook sẹ́ẹ̀rì ṣá òun ló ní. tọ́lọ́n bá wá ṣe ẹni tí wọ́n pa tán fẹ́ fi ṣàsùn yẹn kó bó bá ṣe ń kérora mo máa ṣe máa bá yín kà sí máa ṣe máa kà sí yín létí. Muhammadu wa ti di àjẹyàn mọ́súdí. wàláì ẹ pé Tinubu kò ní àní dáhùn. kí ni ẹgbà tó gbé jáde iṣẹ́ mọ́ àdìsí tí a kà tí Muhammadu ti bókun sùn yẹn Hans Adidakak yẹn gbogbo ẹ̀ ó ṣò gbogbo ẹ̀ Imam Hanafi àwọn pípù yìí wọ́n ti rógò. Any Muslim in the request. ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà gan ọmọ kínní náà ẹ̀wọ̀n pé Kùránì àti àwọn kínní kékeré náà kà. What's somebody's qualification to be a sheikh or an imam or an alpha, as we would call it? Lone Rider, what's the qualification? Do they just have to learn Arabic language? Yes, learning the Arabic language is one of the criteria. Memorizing the Quran is also one of the criteria. And you need to study under a previous imam, a previous sheikh. But this is not gonna give you the right to become a scholar. This is just like to become a small sheikh or an imam in a mosque or in a like a beggar, in a school. In Africa, begging, they don't work. They always beg people to give money. To be a proper scholar in Islam, it's very, very difficult because we only have few in each era. Like for example, nowadays, in our era, in our time, there is only, I think, 4 or 5 scholars in the whole world that actually talks about Islam and they do fatwas and all of that. And to become one of those, you need to memorize the whole Quran, to know the Arabic language, and pretty much to study Islam your whole life in a masjid under a proper scholar. And you need to start having your circles before becoming a scholar. You need to start having small circles and like corner speakers. What a waste of time working for Allah. Let's read the hadith now. Okay, I'm gonna answer a question in the comment. He asked, is Dr. Zakir Naik part of the 4? No, he is not. Dr. Zakir Naik, he is not even an imam.
Mi ò mọ̀ bóyá àwọn èèyàn ti rí kíní yẹn, mi ò sì rí o. Islamic law manuscripts. PDF ẹ̀ nìkan gbé wá fèmí báyìí but má rí. Mo ti rí tírì yẹn. Wọ́n á fẹ́ wọlé tọ̀ ni. Tírì báwo, yẹ bí page 3. MS èmi náà rí fún ẹ̀ bọ̀ mo máa rà á so àwọn ẹlòmíràn kan à ń rà àwọn òwe tá à ń ka ẹ̀ tẹ́ máa wọ ẹlòmíì tó bá wá ń bè bú pé àwọn kan tẹ́lẹ̀ ń dé jáde yẹn wọ́n mọ̀ pé ọmọ yìí tó bá mọ yìí tíra tá à ń rà wọ́n mọ̀ iṣẹ́ tá à ń ṣe ní Islam. Torí mo sọ pé owó ló gbé. Tá bá ṣe tán ni máa rà máa dé wọ inú ẹ̀ dáadáa á kà. Mo dẹ̀ mọ́ tá bá ra kínní àṣírí pọ̀ tá ó máa tú nú ẹ̀. Ó ní 75 euro. 75 pounds euro. Bẹ́ẹ̀ni kíní ló gbé pounds wá ní UK $90 fún wọn kan. Owó yẹn lè ṣe business ní Nàìjíríà o. Àkànbí bá ṣe ń ra àwọn nǹkan tá a ti ń gbé tìbí jáde náà nìyẹn. Àkànbí mo ti rọ́dà fún kan ó máa dé London. Àkànbí bá ṣe ń ra àwọn nǹkan tá a ń lò náà nìyẹn. Ẹ̀nà the history of Arab. Láì gbowó kankan bẹ́ẹ̀ gbowó kankan o. Kò ní tún máa ń ṣiṣẹ́ káwọn èèyàn wá kúrò lóko ẹrú ní pé lọ nìyẹn. Owó ni. Àádé máa gba donation nìyẹn. Ẹ bá wa dáwó abẹ́kọ́ mọ́sálásí. Àkànbí nǹkan táwọn afáàyàn ṣe máa ń jà tó máa ń bára wọn jà nìyẹn. Ṣé mo yín ó ti fi atia so mo ti ń lọ kọ́kéwú èmi ti ń lọ Egypt èmi ti ń lọ Sudan àwọn nǹkan yẹn bọ̀ àwa ò ní láti lọ ibìkan kan àwa kàn máa rà àádẹ́ka àáka so tiwa ojú bẹ́ẹ̀ lọ. Ok àfáàyè ti dé padà ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀. Àtàárọ̀ rí. Ṣé ti evidence yín dé ni? Èmi kọ́ ni mo lọ Mercedes wá o. Ẹ kàn fà sọ Arabic. Ẹ kàn bọ́ ọmọ aláṣọ Arabic. Wọ́n láwọn kọ́ láwọn lọ evidence wá. Ẹ kálẹ̀ o. Àwọn ni àáfàá ìlọ́lọ́ fẹ́ lọ mẹ́rin wa bọ̀gbà lọ́ti lọ́wọ́n ò mẹ́rin wa fi wọ́n lẹ̀ so. Èmi kọ́ ni mo ní mo fẹ́ lọ mẹ́rin wa o. Àti gbà fún ọyẹ ẹ káàbọ̀ kí lẹ rí sí nǹkan ta kà pé Muhammadu òun àtọ̀wọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọ́n lọ jalè. Ìgbà tó dẹ̀ jalè tán tí wọ́n wá ń lé wọn. Àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ní kó fún wọn ní ẹ̀tọ̀tọ̀ wọn kò wá fẹ́ fún wọn bọ́ ìfẹ́ yín Muhammadu tàgbá nìyẹn wọ́n dẹ̀ já sí o wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀. Kí lẹ rí sí nǹkan yẹn? Ìgbẹ́lẹ̀ ti rí yẹn sà. So òun ló wà ní ibi ọ̀dọ̀ MS yẹn wo bẹ́ẹ̀ òun nìkan ta kàn yẹn. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú àdìsá náà Muhammad. A ní kẹ́ wo òkè náà ẹ̀bùn òun nìkan ta gbé síta yẹn ṣáà kàkà wá fi. Gbogbo ń tẹ gbé sí ìgbà yìí. Ẹni sùúrù ṣáà kàkà fi gbà tí ká pamọ́ ẹni sùúrù ẹ̀ka. Nǹkan tó yẹ ká bèrè pé kí lórúkọ ẹni sùúrù nǹkan tó máa bèrè ibo lórúkọ bí tẹ́ ti kà yẹn wọ́n á dẹ̀ sọ fún yín. Àfà Al-Tabari ni o Al-Tabari volume 9 page 31 then àfà kan ti wá síbi tó confam. Òun náà dẹ̀ kà lọ́dọ̀ tiẹ̀ ó dẹ̀ confam ẹ̀ so. Àfà kan ti wá síbi tó confam ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà kàn lọ kà tẹ́ ẹ bá kà ẹ̀ máa lẹ̀ tí ì gbọ́ rí. Àwọn ẹlòmíì ò ní kàǹkàn wọ́n kàn dé wọ́n kàn máa jiyàn tí ò ní túmọ̀. Kò ń sọ̀rọ̀ ìjiyàn eléyìí ò sí nínú àdìsá náà Muhammad. Àdìsá nábì ni. Kì í ṣe àdìsá nábì. Àdìsá nábì ni. Afáṣọlá àwọn ò ti Afáṣọlá ó ti dàbẹ́ lonerider please akọ̀ǹdàmú lonerider lé nínú bọ́ gẹ́gẹ́ bí ọmọ àlá kó ṣiṣẹ́ kó bá wa pa orírun bàbá rẹ̀ ńlẹ̀ wa lonerider. Yeah, I'm here. Yeah, Laura, welcome my brother. One of our brother here is half Yoruba, half Arab. He said Al-Tabari is totally error. So please, can you enlighten us more about it, please? Half Yoruba, half Arab. No, Tabari, it's not totally and 100% a mistake or errors. Again, I asked him the simple question: what are the qualifications that he has to say that? Because like the scholars that came after Tabari, they used his books. Because Tabari was known to be a historian. He has a book named The History of Tabari, Tarikh al-Tabari, that write the whole history of Islam and after Islam. He's not wrong. He's not full of errors. The thing that person could not understand is the methods of doing the seerah, which is the stories and the biography, and the method of doing the hadith. When we are talking about the seerah, it doesn't matter if this is an authentic chain of narration or no. They don't actually pay any attention to it, because what
the كتب السيرة, the writers of Sira, what they do, they gather and collect all of the stories that they heard and they try to get the most authentic one. I'm not gonna say that they give the most authentic one, they try to give the most authentic one. For example, الطبقات الكبرى لابن سعد, the Imam Ibn Sa'd, when he was writing his stories, he gave all of the chain of narration. Like for example, he gonna give this chain of narration that speaks about this situation and gonna give other chain of narration that speaks about the exact same situation. Tabari is 100% correct. There is no one else that can go against him. Some Nukraniin and some hypocrites that we can see today that they are trying to throw him under the bus, but they cannot do, because if they did that, pretty much we're gonna lose 3/3 of Islam. Don't write that, please. You can talk to him in your language, please. Ọkùnrin Ọlọ́run. Ọkùnrin Ọlọ́run. Ó yẹ bá sọ̀rọ̀ pẹ̀lú. Yeah, don't write that. Go on. Ọkùnrin Ọlọ́run, ó yẹ bá sọ̀rọ̀. السلام عليكم أخي. وعليكم السلام يا سماحة الشيخ. وعليكم السلام. ماذا تقول في الطبري يا أخي؟ المفهوم في حديث الطبري هندي، وممن نعرف أن كل كتب الأحاديث هناك الضعيف وهناك الصحيح، وهناك الأحاديث الذي هو في اختلاف من أقوال رسول الله صلى الله عليه وسلم، لأن عدو الإسلام قد جعلوا أنواع كتب الأحاديث انجدالا لأوامر رسول الله صلى الله عليه وسلم. اوكي. ولذلك قلت أصل الأحاديث غير واصبة، لأن كل صفات الذي كان في أصل الأحاديث لم يكن من صفات رسول الله صلى الله عليه وسلم. مثل ما قلت أن الطبري غير صحيح، ولكن أصل موضعي في حديث الطبري غير صحيح هندي. في حديث الطبري. حديث الطبري. حديث الطبري علمت أن هناك الحديث يقال بحديث الطبري حديث وأشباه ذلك من كتب الأحاديث، ولكن أصل الموضع في كتب الطبري غير صحيح، إنه حديث ضعيف تماما. هل تعرف منهجية المفسرين؟ ماذا قلت؟ هل تعرف الفرق بين منهجية المفسرين ومنهجية المحدثين؟ نعم عرفت ذلك. ما هو الفرق بين المنهجيتين؟ ما الفرق بينها؟ ما الفرق بين المنهجيتين، بين منهجية المفسر ومنهجية المحدث؟ المفسرون هم الذي نعم هم الذي يفسرون القرآن، والمحدثين نعم. ما هي منهجية المفسر؟ على ماذا يعتمد المفسر ليفسر الآية؟ المفسرون ما فهمت جدا. حسن، سوف أشرح لك. عندما نكون نتحدث عن التفسير، نتحدث عن المفسرين، فالطبري فهو مفسر، ابن كثير هو مفسر، ولهم منهجية خاصة الذي يتخذونها في تفسير القرآن مخالفة لمنهجية المحدثين. فمثلا يمكن له أن يستعمل حديث ضعيف أو حديث حسن أو حديث صحيح لتفسير آية من القرآن ولإعطاء أسباب النزول تلك الآية، لكن المحدث
مثل مسلم أو البخاري لن يضعوا تلك الأحاديث في كتبهم الصحاح، لأن لديهم منهجية أخرى يعتمدونها. فهنالك فرق ما بين منهجية المحدث ومنهجية المفسر. لهذا لا يمكن أن تقول لأي تفسير أنه استعمل حديث ضعيف. والطبري لا يستعمل الأحاديث الضعيفة فقط، بل هو يأتيك بجميع الروايات التي وجدت والتي توجد عن تلك الآية، كل الروايات الممكنة، الضعيفة والصحيحة والحسنة. نعم ما شاء الله. وبهذا لا يمكن أن تقول على أن الطبري كاذب أو ضعيف، فهو مفسر ليس بمحدث. لا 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 أعرف كلا وكلا. قلت أصل الحديث الذي كان في وجه الشبك إنه حديث غير صحيح، لم يكن من صفات رسول الله. gbàdúrà hukumu tí máa tí wọ́n ń bring wá fún yín ẹ̀ẹ́dẹ̀rí kankan sọ ń parẹ́ ẹ̀ tó wá padà sí kí ẹ̀yin lẹ́sà sọ yìí wọ́n béèrè kí ni ìdájọ́ àwọn tí wọ́n ń ṣe ìdájọ́ tefsir. Kí ni wọ́n mọ̀ nípa ìdájọ́ tefsir? Kí ni wọ́n mọ̀ nípa ìdájọ́ wọn? ẹ̀ tẹ́ ń bá wí náà ni ẹ máa bá wí. Nǹkan tó mọ̀ nípa ẹ̀ tó ń yọnu sí. Ó yá ẹ̀yin tẹ́ ẹ̀ máa yan yẹ ṣàlàyé rẹ̀ ṣebí náà bí yín léèrè tẹ́ tó ń fò lọ bùnmí yẹn. Ìdájọ́ àwọn tó ń ṣe tefsir, àwọn mufassirun àwọn ọ̀tọ̀, àwọn muhaddisin àwọn ọ̀tọ̀. Gbogbo àdìsí wọn kọ lórí àná Muhammad ló wà sọ yìí. Ó yẹ ẹ̀dá lóhùn ẹ má lagidi. Kò sí àwọn ọ̀dọ̀ yìí fún bẹ́ẹ̀ ni, ṣé kì í ṣe kò sí àwọn àgbélẹ̀rọ àdìsí ni. Ṣé ti rí àwọn àfáà yín lẹ̀ Yorùbá, ṣé ti rí gbogbo wọn bá, ṣé ti kọ́ ọmọ Lárúbáwá wá, ṣé ti rí ti ń ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ ọmọ Lárúbáwá ò ní kó mọ àmọ̀dájú nǹkan tó ń sọ, ẹ̀sọ́ ẹ̀kọ́ lórí ẹ̀yìn mọ́ ní. Tí wọ́n bá sọ̀rọ̀ lórí ìmọ̀, ọmọ Yorùbá náà òkè ló ń kọ́ ẹ̀kọ́ English nítorí màmá lápapọ̀ ju ọmọ tó ń Lárúbáwá lẹ̀ ń sọ, síbẹ̀ yìí náà rí pé pidgin Lárúbáwá là ń sọ. Lonerider, please, we want to, you can come, open your mic now, let us know what happened between you and our brother. Between you, half Yoruba and half Arab, what happened between both of you, please? So I just asked him, does he know the difference between the method that it's used by the people who do tafsir and the method used by the people who actually collect and gather the hadith? Yeah, there is a difference between the both of them. And I told him that, for example, Tabari, when he gonna do tafsir of an ayah, he will gather all the narrations that he will find about the reasons of the revelation of that verse, and he gonna put it in the tafsir. But for example, what's his name, Bukhari or Muslim, they gonna take everything, the da'if, the hasan, they only use the sahih, and we cannot actually judge one using the methods of the other. We cannot judge the tafsir using the methods of the hadith. It doesn't work like that. I would love to give an example right now to him. If we're gonna go to Surah Al-Tahrim, verse 1, when Allah told the Prophet, why you forbade on yourself something that I made halal for you, you're gonna go to the tafsir, you're gonna, especially of Ibn Kathir, go to the tafsir, you're gonna find a hadith that it is not sahih. It tells you the story of the honey. Wow. Yeah, the story of the honey. It says that what happened, why Hafsa and Aisha were mad on the Prophet is because he ate honey in Zainab's house, and they were mad at him. This story is not authentic, but Ibn Kathir used it to do his tafsir. But if we're gonna go to use what this guy was telling us and to only use the Sahih, we're gonna go to Sahih Bukhari, we're gonna find a hadith that tell us that the Prophet was having intercourse with his slave on Hafsa's bed, and she caught him and she was mad at him, and this is a Sahih hadith, and both of them are considered to be the reasons of revelation to this verse according to the Islamic scriptures.
Brother, how many sex slaves did Muhammad have altogether? And which one did he free and which one did he not? Oh, it's kind of blurry in that matter, but I can name you a few right now. He had that they remained slave, and he did not free them. We have Rayhana, we have Maria the Copt, we have Juwairia, we have another one that she was not named. She was also a gift from his wife Zainab. We have another slave. Her name also is Zainab. And there is another one, I cannot remember her name. That 7. And also, if we're gonna talk about the one that he conquered in slavery and freedom afterward, the famous one is Safiya bint Huyay. There is also another wife of his, but he divorced her afterwards. So pretty much you can say in general that he had around 10 slaves. 10 female slaves, 10 concubines. But some scholars, they say that he had even more. He had more than 20. Lágbára o. Mo rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ní àfa ọkùnrin Ọlọ́run kí ló dé tó yẹ pé tábà ti ka nǹkan tó bá sọ pa ànábì tí ó bá dùn mọ́ yín ẹ máa ní pé nǹkan yẹn kò ń ṣe original kí ló dé tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ ọmọ aláàkọ́kọ́ ló ń sọ̀rọ̀ sí pé nǹkan tó pọ̀ yìí original kí ló dé tẹ́ ń ṣe bẹ́ẹ̀. ẹ gbọ́rọ̀ tọ́mọ ọ̀gbẹ́ni yẹn sọ ó ní wọ́n fi ọ̀rọ̀ kan ṣẹ̀rí nínú àyà kan pé ọ̀rọ̀ yẹn wà authentic. No, ó ní ọ̀rọ̀ yẹn wà authentic pé bó tẹ bá dé hadith wọ́n máa sọ pé dọ̀ yìí fò ní ó ní àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn dẹ̀ wà nínú Quran bákan náà jẹ́ ká sọ dáadáa náà gbogbo alágbọ́n náà ó kẹ́ má bínú sí kí ló tẹ̀yìn sọ pé eléyìí kò ṣe authentic torí ẹ̀ ń wo bíi pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ànábì ó dùn yàbí. ó tì kò yẹ pé wọ́n dùn mí nínú àwọn àdìsí tábárí eléyìí tá a ní asílá láti pinlẹ̀ àwọn òrí eléyìí rí nínú àdìsí ànábì Muhammad so ó dẹ̀ rọrùn kí wọ́n tọwọ́ bọ àdìsí kí wọ́n sọ ìsọkúsọ pé sínú àdìsí látara àwọn ọ̀tá ìṣòro ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. ẹ̀yin lẹ tí ka ilé yìí tó wà ń bẹ̀ ni bó ṣe wà ń bẹ̀ nìyẹn. gbogbo àdìsí ìwọ mọ̀ ni tó gbẹnu ẹ sọ̀hún tó kàn ń sọ wóróworó. ìwọ gan ò gbẹnu sọ ṣebí wọn náà ń wí. kí ló tẹ̀ ń bá wọn jà kí ló tẹ̀ ń bẹ bú mi báyìí náà kò sẹ́ni tó bú yín ẹ̀kan bú yín ọkọ̀ gbẹnu sọ. òun ló ń takòrọ̀sọ ọ̀rọ̀ náà. wọ́n sọ̀rọ̀ ni wọ́n lẹ́tọ́ àti sọ̀rọ̀ dà wọ́n bú yín náà kí ló tẹ̀ ń bú yín. ó ń takòrọ̀sọ ọ̀rọ̀ yín ṣé gbogbo àdìsí ni ṣé gbogbo ìmọ̀lẹ̀ ẹ má mọ̀ tó. ẹ má bọ èbú wọ́n sọ̀rọ̀ ní náà. ẹ má bọ èbú ọba nítorí ọmọ aláàbò sọ̀rọ̀ ń ṣàwálà sọ. ẹ má bínú mo ti gbọ́ yín. Okay, má bínú bọ́tà bá ká àdìsí kan tó bá lànà bí ṣe dáadáa ń sìn ẹ máa ní sọ yìí ni àbí. irọ́ kò dandan kọ́ ni kí wọ́n jẹ́ pé ẹ̀bákà tó bá ṣe dáadáa pé àwọn àdìsí yìí ó pọ̀ lóríṣiríṣi wọ́n ti tọwọ́ bọ̀ eléyìí nínú àdìsí tábárí àwọn ògì nínú àdìsí tábárí nìkan tí mò ń sọ fún yín. so nǹkan tẹ̀ ń sọ sí pé ẹni sọ̀rọ̀ ẹ̀yà kínní àwa lánàá kọ kínní ìyá àbí. ẹ̀yin kọ́ lẹ́kọ́ ẹ bá lọ́ọ̀nláìnì ní ṣe bí ọ̀nláìnì ló wà. ẹni sọ̀rọ̀ ṣẹ́ ní fóònù mi ó yà ẹtẹ kínní kẹkàn fáàmù afẹ́kẹ́ wò ṣé lóòótọ́ Muhammadu àtàwọn sàábí ẹ̀ ṣé wọ́n lọ digunjalè lẹ́yìn tó digunjalè tán ṣé lóòótọ́ ni wọ́n wá àwọn sàábí wọn sọ pé fún wa ní tiwa wọ́n dẹ̀ fẹ́ yín ẹ̀ta gba wọ́n já sí o ẹ wò ẹ fi fóònù mi wò lọ́dọ̀ yín kẹwàá òbí irọ́ là ń pa o kò ń ṣe irọ́ o ẹ fi fóònù mi wò. kẹgbẹ́ ẹ fi fóònù mi wò lọ́dọ̀ yín. mi ò ní fóònù kan tí mo ní nínú mi. so nǹkan tó ẹ ṣe lélẹ̀ ẹ kọ kínní ilẹ̀ tẹ bá ti kọ ẹ lọ ṣe wádìí tẹ bá wá bá bẹ́ẹ̀ kẹ wá sọ pé ẹ bá bẹ́ẹ̀ tẹ bá bẹ́ẹ̀ kẹ wá bá wá pé nǹkan tá a sọ yẹn ẹ bá bẹ́ẹ̀ o torí tẹ bá wò ó sẹ́ ẹ lè má dá wà lẹ́bi àwa kọ́ la kọ̀ wọ́n kínní àwa náà máa ń ra àwọn kínní online ṣóyè yín tá a bá rí a máa download ẹ̀ wọ́n á sọ yìí báyìí la máa rà a máa fi email wá sí a máa fi gbé a máa tẹ̀ a máa ṣáwó sí bẹ́ẹ̀ ṣe ló ń kọ́ kéwù àwa ń sìn lórí ìlànà àwa ti ń kọ́ tiwa ṣóyè yín àwa náà ń ra àwọn òwe yìí ni adẹ̀ ń kà nǹkan tá a bá rí la máa sọ síta ṣóyè yín bọ̀ yìí tí ó bá dùn mọ́ yín yẹn ẹ má ní ẹ gbà ẹ kàn máa ní pé ẹ máa tọrọ àforíjì fún mọ́ ọmọ pé kí Allah bá yín dáríjì very simple ṣóyè yín kò ń ṣe kò yẹ ká máa jà á ń ṣọ̀tá yín kálàwá la kọ̀wé ìsìn ẹ lè máa bá wa jà bọ̀ àwa kọ́ la kọ́ ṣóyè yín. olówó èkó àwọn tó ń jà fún Islam tó ń soso lẹ̀ fún yàn tí ń kọ́mẹ́ǹtì yẹn ló lọ́dà kọ́mẹ́ǹtì yẹn wípé ọ̀hún. ṣẹ̀rígbẹ̀gàn tí mò ń sọ lílé. ẹni yẹn kì í ṣe Muslim o.
Tẹ̀lé mi kan tí mo ń sọ lélẹ̀. Kọ́mẹ̀ntì ni ẹ wo ẹ̀yin náà wo kọ́mẹ̀ntì lẹ́nìkan sọ Mo bẹ́ẹ̀ rí yẹn náà. kọ́mẹ̀ntì ẹni yẹn ṣé mi ẹni tí mo ẹni yẹn láwọn lọ́wọ́ péjì yín ẹni yẹn láwọn lọ́wọ́ péjì yín bẹ́ẹ̀ polówó ṣọlẹ̀ èmi nǹkan tó sọ ni ẹ má bínú mi ò wọ́n pa ẹ o. ẹni yẹn kò kí ṣe muslim. ṣé mo. I'll let you in on a secret. Life is better when you make space for what you love. This world will rob you of every ounce of happiness that you possess if you let it. You have to be intentional about. The reason I can't give up is the promise I've made to myself and to those who. Mama, I promise you say I will make give me small time to get this paper. I know say the journey is still long, but very. This life is all about time. Mama, I promise you say I. Ṣé nǹkan tó wà lójú kìíní yìí náà. Ṣé ti ka díìsì rí? Tẹ́ẹ̀bà tí ka ẹ máa lẹ́ẹ̀ tí ka ẹni sùúrù. Ṣé ti ka rí abẹ́ tí ka? Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Mo wà pẹ̀lú yín, mo ń gbọ́ yín. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mi wá bíbí láti wá sọ Lárúbáwá. Ó ti wò ẹ máa bọ́ ẹni sùúrù ẹ má bínú ẹ máa bọ́ ọmọ Lárúbáwá sọ̀rọ̀. Tẹ́ bá ti ní ìgbàwé ìgbọ́. Ọmọ Lárúbáwá tó ń sọ̀rọ̀ ìbá bàbá ẹ̀ ní àlìtàbárí ẹ̀ẹ́dẹ̀ lè máa rọ́bì ibi iṣẹ́ tọ̀hún bàbá ẹ̀ ṣe kẹ́ máa rọ́bì iṣẹ́ ẹ̀ lójú ẹ̀ tẹ́ bá ti takò ó máa ṣí máìkì ó máa bá yín sọ̀rọ̀ pé ta ni tẹ́ máa fi fọwọ́ padà iṣẹ́ bàbá òun lójú so tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ lè sọ ẹni sọ tẹ́ bá ti lè sọ Lárúbáwá kẹ́yà mọ̀ ọ̀kan tẹ́ máa sọ torí ó máa ṣí máìkì láti bá yín sọ̀rọ̀. Ok, tí mo bá fẹ́ sọ Lárúbáwá kí n sọ àbí. No, ẹ sọ Lárúbáwá pé kinní yẹn pé dọ̀yìí fún ni ó ń gbọ́ yín ẹ sọ Lárúbáwá. Àdìsí yìí tó bá jáde. Ẹ sọ ní Lárúbáwá kí ọmọ ẹ wo àlejò wa tẹ̀rí bàbá ẹ̀ ní àlìtàbárí so ẹ lè máa insult. Ó yá. Ẹ ṣe. Ṣèbí ó máa gbọ́ mi tí máa bẹ̀rẹ̀ sí ní sọ báyìí. Bẹ́ẹ̀ni lonerider open your mic ẹ máa sọ náà. Okay, now في قول النبي صلى الله عليه وسلم إنه قال من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار وما نزلت في هذا الحديث ضعيف وهو من كتب هذا الحديث إنها يكذب للنبي صلى الله عليه وسلم. هذا الحديث ضعيف جدا. هل تتحدث عن الحديث الذي يقول من كذب علي متعمدا فليتبوأ مكانه من النار؟ نعم. تقول أنه هذا حديث ضعيف؟ نعم، هذا الحديث ضعيف. Dàbá sọ ìtumọ̀ tán wúyẹn fún yín ẹ sì rẹ́rìn. Gbọ́ díẹ̀ Lárúbáwá yẹn báwọn náà ti máa ń kà ọ́ èmi máa ń play ẹ̀. He is saying in that a hadith says that the Prophet said whoever lied on me on purpose he's going to hell, and he said that hadith is da'if. Okay, can you open up Sahih Bukhari 1291? No. It's in Sahih Bukhari. It's a hadith. It's a Sahih hadith. I'm hearing you. Now, you are now saying that Prophet Muhammad. لا. الحديث فهو صحيح وموجود في صحيح البخاري. يقول الحديث سمعت النبي صلى الله عليه وسلم يقول كيف أنا أنت مسلم؟ Kí ni question béèrè? Ẹni sùúrù ẹjẹ́ kí máa yín sọ tọ́fẹ́ sọ. Lọ́rẹ̀ ìdàkọ́mọ́ tó wọ́n jáde. Ẹjẹ́ kó bí léèrè. Ṣé wọ́n sọ Lárúbáwá bí rẹ̀ kí wọ́n fi lò béèrè wèrè wo nìyẹn? Ó ní nǹkan tí mò ń béèrè. No. Lọ́rẹ̀ ìdà go your own sir.
Lowrider, go your own. Any right láti béèrè question kankan lọ́wọ́ anybody. You don't have right to ask that question. No. Don't tell me anything. So you don't have right to ask him, is he a Muslim or what? No, you don't have to right to ask that. So let's go on. Okay, mo ń gbọ́ yín. Ṣé ká kó lórí àdìsí yìí? Oh, you want to talk? You want to give us one of this? Okay, I'm waiting. No problem. Okay. The hadith is in Sahih Bukhari 1291. I'm gonna say it in Arabic first. حدثنا أبو النعيم حدثنا سعيد بن عبيد عن علي بن ربيعة عن المغيرة رضي الله عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول إن كذبا علي ليس ككذب على أحد من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. سمعت النبي صلى الله عليه وسلم يقول من نيح عليه يعذب بما نيح عليه. I'm gonna say it in English. Narrated Al-Mughira, I heard the Prophet saying, ascribing false things to me is not like ascribing false things to anyone else. Whosoever tells a lie against me intentionally, then surely let him occupy his seat in hellfire. I heard the Prophet saying, the deceased who is wailed over is tortured for that wailing. This is a Sahih Hadith. How come you are saying it's not Sahih? نعم هذا الحديث كما سمعت في هذا الحديث لا نعم كما kakwabi kama kashi ìyára mọ kashi kama kako ẹnu sùn ṣe dáhùn ẹ rap náà ẹ mọ̀ pé ọmọ Yorùbá ní sọ Lárúbáwá báyìí. Fancy oríṣiríṣi. Ta ló rán yín ṣẹ́? Èbédè elédè ni ta ló rán yín ṣẹ́? Ìjọba Lárúbáwá yẹn bá yín du èdè ti yín, só bá yín du náà, ẹ̀yin lẹ́ ń ṣàyọjú rọ̀. Ẹni sùúrù. Kẹ́ ẹ wà nù sáré, kẹ́ ẹ kú kẹ́ ẹ wà nù sáré. Ṣé o bóyá nǹkan tó máa béèrè lọ́wọ́ yín, ṣé o bóyá Yorùbá náà mọ̀? ẹ fẹ́ jọ́lẹ̀ má bá sọ̀rọ̀ lọ ẹjọ́ ẹ fi kàmọ́káṣí lẹ̀ ẹ bá sọ̀rọ̀ lọ agbọ́bẹ̀ ṣe ń ráàpù ló jẹ́ ká rẹ́rìn sí kàmọ́káṣí ó nọ́mà náà ẹ bá sọ̀rọ̀ lọ no ẹni sọ ẹ má bínú ẹ bá sọ̀rọ̀ lọ ẹ má bínú pa fi yín rẹ́rìn ẹ má bá sọ̀rọ̀ lọ kàmọ́káṣí. ó ń sọ̀rọ̀ ó ń gbọ́ yín ó ń mú tó ń drive lọ́wọ́ ni ẹ mọ̀ pé àwọn ń jayé Saudi ní ẹ̀yìn ni àwọn Muslim Saudi ń gbádùn ẹ sọ̀rọ̀ lọ ó ń gbọ́ yín ẹjọ́. Kí ló ń wà àwọn jayé tí wọn. Sọ̀rọ̀ ló ń gbọ́ yín àfa ẹ sọ̀rọ̀. Àwọn ọ̀gá ẹrú ẹ̀ ń bá sọ̀rọ̀ àwọn ọ̀gá yìí. Àǹtàmáì. Àdà Fúlàní àǹtàmáì. Kó tó mọ̀ pé irọ́ nípa fáwọn. àǹtàmáì àdà Fúlàní. نعم أنا معك. أنا أنتظر إجابتك. كيف تقول أن هذا الحديث ضعيف وهو في البخاري؟ نعم كما تنظر في بذلك متن لابد أن أقول إنها ضعيف أو صحيح. كيف تقول أنه ضعيف؟ لا قلت إنها ضعيف. لا قلت. لم تقل أن هذا ضعيف، لم تقل أن هذا الحديث ضعيف. في سابق قلت هذا الحديث وهو ضعيف كما رأيت في ذلك المكان تقول قد سقط فيه. Wait, I'm trying to understand him. قلت سابقا أن هذا الحديث حديث ضعيف. مما فهمت. نعم. أثبتت لك الآن أنه حديث صحيح في البخاري، في صحيح البخاري. فهل تقول الآن أنه حديث صحيح؟ نعم. كيف سؤال، هل هذا حديث صحيح أم ضعيف؟
wọ́n bí yín léèrè àdìsí yìí ṣe sọ yìí ní àbí dọ̀yìf. سألت لا كيف ما عرفنا بأنه صحيح أم ضعيف؟ بين لنا يا إنه في البخاري، هو في صحيح البخاري. في هاي وجهي في هاي وجهي في صحيح البخاري، كتاب صحيح البخاري. حسنا سأعطيك انتظر صحيح البخاري جزء 23 حديث 49. لست بهذا المكان بالإجدال. أنت لم أفهمك. نعم. إذا قلت هذا الحديث صحيح أو ضعيف، لابد أن أقول إنها صحيح أو ضعيف، لابد أن أقول هذا. لا يمكن أن تقول عن هذا الحديث أنه ضعيف، هو في صحيح البخاري. هل تعلم ما هو صحيح البخاري؟ صحيح البخاري وصحيح مسلم هما أصح كتابين بعد القرآن. كل الأحاديث الموجودة في البخاري ومسلم هم أحاديث صحيحة. هل لديك علم في الجرح والتعديل؟ هل درست علم الحديث؟ علم الرجال؟ علم الأثر؟ هل درست علم الحديث؟ كنت معك وأريد أن السؤال. ما هو سؤالك؟ Please, let's not waste too much of Lonerider's time. He's rejecting his Sahih hadith. They just wasting time. دعني أن أتكلم أول آسي لحديث يا شماعة لونرايدر. دعني أتكلم. نعم. قال الله سبحانه وتعالى أنت معي؟ أنا معك. نعم. قال الله سبحانه وتعالى إن الدين عند الله عليه السلام في القرآن الكريم. إن الدين إن الدين عند الله عليه السلام. إن الدين عند الله عليه السلام في القرآن الكريم. قال الله فيه. نعم. إن الدين عند الله الإسلام. نعم. ما الدليل؟ نعم. ما الدليل على إن الدين عند الله الإسلام؟ هذا في القرآن الكريم. في القرآن الكريم. أنت ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Wọ́n ní nígbà tẹ́ sọ wípé iná dínà ìdá láìlì Islam, ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Allah náà ní Islam. Náà pé kílẹ̀ rí mi. Ẹ wá béèrè pé kílẹ̀ rí yín wípé ẹ̀sìn yẹn o náà lẹ̀sìn tó wá látọ̀dọ̀ Allah. Náà ibi tí màá ti bẹ̀rẹ̀ ẹ̀rílẹ̀ yóò mú wá báyẹn. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ṣé mọ̀ pé ẹ̀sìn Islam àjòjì ni. ẹ má ṣe yọnu, ẹ kọ́kọ́ yanjú pẹ̀lú àfààyè, tẹ́ bá ti yanjú pẹ̀lú ọmọ Saudi yẹn tán, tẹ́ bá ti ṣe tán àwọn àti yín máa jọ sọ̀rọ̀, ẹ má ti sá fún oyè. No, àfa àlàkùn lálàá ẹni sùúrù, ẹ kọ́kọ́ ṣe